Bàmí Lukumanu congratulations ṣẹ́rí adájọ́ ọjọ́ kò ọjọ́ bí rẹ̀ ni. Bàmí Lukumanu congratulations bàmí adájọ́ ọjọ́ kò ọjọ́ bí rẹ̀ ni. Ọdọọdún láàárọ̀ bí congratulations aláṣẹ Àtìbà records Agége náà wà. Bàmí Lukumanu congratulations adájọ́ ọjọ́ kò ọjọ́ bí rẹ̀ ni. Bàmí Lukumanu mi Àtìbà mi Àtìbà records ọpẹ́ ló yẹrù o aláì bẹ̀mí bá sì wà kò sóhun tó yẹrù bàbá ṣẹ́rí jọpẹ́ ọpẹ́ ò sọ́ba ìlàì. Bàmí Lukumanu mi lọ́sọ̀ọ́jọ́ bí o aláṣẹ Àtìbà records Agége náà wà. Lukumanu mi Àtìbà records ọpẹ́ ló yẹrù o aláì bẹ̀mí bá sì wà kò sóhun tó yẹrù bàbá jọpẹ́ ọpẹ́ ò sọ́ba ṣẹ́rí wọn lẹ́yìn gáàjù orin lọ́mọ Sodiq mo tún kọrin dé o àwọn lẹ́yìn gáàjù orin lọ́mọ Sodiq mo tún kọrin dé. Happy birthday to you sir. Ìgbà ọdún kan ni.